Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم أم بابا خليفة أم بابا خليفة وابا واني أريكم ويكو أدواء لا في نسي أدواء لا في نسي أدواء نا أسي أدواء نا أدواء نا أوا سيدتا في سي aso di da bi adua na wi pe adua gaga gbogbo nti olorun ba wa nwi yi gbogbo to la nwi yi ah nta a le afo idi e ipa wa o ka orin eru ti olorun ba dile wa ni ori ipa wa o ka afi ka be afe be nibe la tun wa salaye wi pe enikeni o ni wa aljanna aya afi ko pade anu olorun àwọn ń sọ ayà tọ́lọ́wọ́ bá fi wí bẹ́ẹ̀ àmọ́ gbogbo ẹni tí ó bá wọná iṣẹ́ rẹ̀ tó ṣe iná ògbò ìwọ̀ àmẹ́ni tí ó wà jánà iṣẹ́ rẹ̀ mọ̀kọ́ o àfikún pàdé àánú ọlọ́run. Àwọn ń ṣe àlàyé yìí wípé nígbà tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fi ọkàn balẹ̀ wípé lágbà tí wọ́n ti bí mi dáadáa ní ń ṣe n ò bá ti yàn jẹ n ò ṣe kínní ó rí bẹẹ fún ọ sì bá rẹ bẹẹ ẹsìn rẹ ò sì dínkù ọ mọmọ gbọdọ fọkàn balẹ bọ ọ bá fọkàn balẹ àgbákò mi ni nígbà tí ọlọrun ọba gangan ò fọkàn balẹ sí ara rẹ ìwọn ń ṣàlàyé ìdí tí ò fọkàn balẹ fún síra rẹ ìdí ni wípé ẹnikẹni nínú wa ńgbà tó dá wa kó tó dá wa ó ti kọ́ ilé náà kálukú wa ó sì korúkọ ẹnìkọ̀ọ̀kan sẹ́nu ọ̀nà yàrá rẹ̀ nínú náà rẹ̀ ó sì kọ́ àlìjánà ẹnikẹ́ni ó sì fi orúkọ rẹ̀ sí ẹnu ọ̀nà rẹ̀ níbi géètì ẹ̀ orúkọ rẹ̀ wà ńbẹ́ ọjẹ́ mùsùlùmí ni o ọjẹ́ kẹfẹ́rí ni o ó ti kọ́ kíní wọ̀nyí kalẹ̀ bí ẹni tí ò mọ bọ́rọ̀ ó ti rí tó bá ṣe bí ẹni tí o ma bọ́rọ̀ o ti rí ni ńgbà o ti mọ ẹ̀yàn tí ó wà àlìjánà nìkan ni ó kọ́ fún ẹni tí ó wọ̀ bẹ̀ yóò sì kọ́ iná fún àwọn tí ó wọ̀ bẹ̀ kò wá ṣe bẹ́ẹ̀ ó ní eléyìí tá a pèlú lórí ibú yìí àyè mọ̀ ó tún lè ṣe nǹkan kan tí ó yọ àwọ̀ ọlọ́run nínú tá a fi wá wípé tọ̀ ó dà ṣe lórí ibú mọ́ èyí tá a sì pèlú lórí rẹ ó lè ṣe nǹkan kan ẹ já sí palẹ̀ mọ́ méjèèjì fún un nbí ó bá já sí fún un sọ́nà ń jẹ́rìí ara rẹ̀ nu ìbéèrè mi nu o sọ jẹ́rìí ara rẹ̀ nu pé ìtì wọn ò sì ní débi táwọn òfin wá fọkànbalẹ̀ rìnfìrìnfìn wípé bọ́rọ̀ ti rí ni tó àwọn sọ àyà tó sọ fún wa wípé ẹnikẹ́ni ò ní wà jánà àfi kó ṣe pé ó pàdé àánú ọlọ́run lọ́wọ́ ìní àwọn khalifa dé nígbà tá a ti ṣàwùjọ táwọn pé kó lò náà sin bí máa kásábà rọhìn náà tó ń ilà asábàlìyẹmí. kó lò náà fún sẹ́ẹ̀n bí máa kásábà rọhìn náà tó ń ilà asábàlìyẹmí. Kullu nafsin bima kasabat ra'inatun illa ashab al-yamin. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni. Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan. Iṣẹ́ tí wọ́n bá ṣe ni wọ́n fi dógó. Iṣẹ́ tí wọ́n bá ṣe wọ́n dógó. Tí wọ́n ó fi máa lọ ààyè wọn. Tí wọ́n fi máa bí láàyè wọn. Ṣùgbọ́n àwọn aṣáábà yẹmí ni tí wọ́n ò rí bẹ́ẹ̀. Ìwọ̀n bá aṣẹ́ rẹ̀ tí wọ́n bá wá gbé dé àánú èmi ọlọ́run là á fi kún un. Kó lò náà fún sẹ́ẹ̀n bí máa kásábà rọhìn iná tó ń ilà aṣáábà yẹmí. Kó lò náà fún sẹ́ẹ̀n bí máa kásábà rọhìn iná tó ń.
إلا أصحاب اليمين. Ọlọrun la fa won ijo apa otun nikan soso. Awon nikan ni ki se pese won ni won fi dogo. Amo gbogbo eni ti o wona yanyan ise re ni o mu won wona. Kullu nafsin bima kasabat rahinatun. Amo Ọlọrun illa ashab al-yamin. Kaluko mo fokan bale. Kullu nafsin bima kasabat rahinatun illa ashab al-yamin. Ọlọrun la fa won ijo apa otun nikan. Awon nikan ni won wo al-jana pelu anu mi. Ọlọrun ni fi jannatin yatasa aluna anil mujrimin. Fi jannatin yatasa aluna anil mujrimin. Fi jannatin yatasa aluna anil mujrimin. Yaba wa al-jana ta. Kaluku wo ma wa se ba ri won o ma rin won o ma yan. Nitori baba ti debe. Ni gbogbo wakati kokan. Adorin aso ni. Adorin aso ni. Lekana. Lekana. Adorin aso ni won fi wo wa. Adorin aso won e wo wa. Awo gbogbo e. Lekana ni a ma ri. Baba ti tun lo wakati kan tan. Ọlọ́run ọba ó tún bọ́ eléyìí lára wa yóò tún wọ̀ wá ní àádọ́rin mi bẹ́ẹ̀ ni kò ní ti bọ̀ kó tó wọ̀ mí fún wa. Fi jana ti yàtọ̀ sa aluna. Ní dédé bá ti. Ani mojiri mi na. Fi jana ti yàtọ̀ sa aluna. Anil mojirimi. Ni wakati kan ba ti pe. Adorin mi. Adorin mi. Ani we nibe. Ani we nibe. A si mo mo. A mo mo. A ma jeun nibe ni. A ma je nibe ni. Ani yagbe. Ani yagbe. A mo mo ni. A mo mo ni. Ani to. Ani to. A si ni sun. Ani sun. Be ni ani to gbe. Ani to gbe. Gbogbo nje ta gbogbo nta ba wa je yanyan adie la je ni. Adie la je ni. Malu la je ni. Malu la je. Oko kan wo ni ku. Oko kan wo ni. A si ma je won. A ma je won. Ba n ba ti n je won ta eni kokan yo duo ti odi di malu pele pele ni o fi je. Yo je. Malu be egun be. Egun be. Eran be. Eran be. Oko kan won oro jura won lo. Fi jannatin yatasa aluna. Ireke be. Ani lojini mi na. Ba ti ma je ke ta ma fi. Ireke si mbe mbe. Jannatin yatasa aluna. Anil mojirimi. Ireke ti be ba n ba ti n kan. Ba n ba ti n kẹ. Ta n ba ti n jẹ. Yóò ma yòrò mọ́ wa lẹ́nu ni. Fi jana ti yàtọ̀ sa aluna. Ọlọ́run jà wọ́n yà sọ́nà jọ́nà. Anil mojirimi na. Al-jana. Fi jana ti yàtọ̀ sa aluna. Anil mojirimi. Gbọ́dọ̀ bá wa rí bẹ́ẹ̀. A máa wá bira wa nípa àwọn ọ̀rẹ́ wa tá a ti pàdé láyé rí tí wọ́n jẹ́ pòkí. Tí wọ́n jẹ́ pòkí. Yàtọ̀ sa aluna. Wọ́n máa wá bira wọn. Wọ́n máa bira wọn. Anil mojirimi na. Nípa àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ni. Bí Lágbájá ń kọ́. Tàmàdó ń kọ́. Tàmàdó ń kọ́. Bàbá ti wí bẹ́ẹ̀. Bàbá ti wí bẹ́ẹ̀. Tá a ti rò bẹ́ẹ̀. Wọ́n sì fi ibi tó wà wọ́n sí. A máa wá bí wọ́n lè rè pé máa ṣàlàkà kò fi sàpà. Máa ṣàlàkà kò fi sàkọ́ra.
ma salakakum fi saqar kilomu yiwanu na saqara ah e ma sagbako ekwe ma ise bo le se wonu na sakara bo le se wode qalu lam nakum min al musallina wa lam nakun nut'imul miskin qalu lam nakum min al musallina olohun ma da ba wi lam nakun nut'imul miskin wa kunna nakhudu ma al khaidin wa kunna nakhudu ما الأخاء حتى أتانا اليقين حتى أتانا اليقين فما تنفعهم شفاعة الشافعين وما تنفعهم شفاعة الشافعين فَمَا تَنْفَعُهُمْ شَفَاعَةُ الشَّافِعِينَ الله ني يبا بوبو سيپ سيپ كو ني وولو فا وان تان وي كو ني وولو فا وان اسي يبا نبي ومحمد يبا نبي ومحمد كو ني وولو فون كو ني وولو فون وا كو ني سانفاني كو ني سانفاني فون وا توتو nibere lo ba ti won so ni won ti so fa nabi pe famalahum an tadhkirat mu'ridin famalahum an tadhkirat mu'ridin famalahum an tadhkirat mu'ridin Allah ni wa nabi Allah ni da nabi bomba lo thank you for the money. Thank everybody. Oh, see my work. Oh, see my work. Why my work? Ani liyamini born is what? Why work? Why work? Why ani shimani born is osi? Why my work? Izina. Allah, ni wasi na juka kama ye. Why na juka? Ezi tiana juka kama. Tina na juka kama ofu. Juka kabi ojo ko. Lati matote. Ezi tiwa na juka kaka kama. Amba waso filmu yinjami. Eja bolon tobi. Allahu akbar. فما تنفعهم شفاعة الشافعين فما أتوا الشافعين مرغوي أتري ويك علي والد كل أني لو ولا لي وخلوا كوري وبني ما بين لي يوسسينا kori awon muti mabele yo muti olohun wa saanu re titi teme lo se to yi olohun wa ro gugu awon eran ko fun erin o wa njo to ba wo pe muti feel only erin o si wa yo si gun erin erin o wa ma fi se faji pe mo fe ko se daraya njo te fo wa njo kini won o wa eh o na fi wa wo pe ah ah alhamdulillah bi abade yi ni johun o si ku lori be en ku de olohun wa ni ka malaika lo le mu wa olohun ni ka malaika lo le mu wa ebi emi re wa kini nfi olaya bale si pipade mi olohun kini nfi olaya bale si pipade mi olohun o si rojo o rojo bye bye mose gbogbo nton ni a ma se olohun ni malaika e yo oju re kan e yo oju re ke oju re to won yo gbogbo se re to lo nse yanyan pe wa sori scale o wa gbe sori scale kan olodun ni e oju kan lo so e gbe sori scale keji oju lo te won la ilaha illa allah eyin oju kan soso lo te won gbogbo se re yoku eh o eyin oju kan gbe soke olodun wa ni gbogbo esin to losin mi ni owo ti dupe eyin oju kan se kin oju keji ko le ba mo bo ti mo ah oni toto re ibare oni toto re ibare o toto re ibare mo mo tele ni mo ti mo ko ti mo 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 tele ni mo ti mo ko je o kullu nafsin bima kasabat rahinatum إلا أصحاب اليمين
kullu nafsin bima kasabat rahinatun awon je sise illa ashab al yamin awon ti won sise lolorun ni se won o te won bi a ba yo to o mu loju keji ta wa gbe rakaye sori osun won a tun wa ogbon won gbe sori osun won won gbe orisi won gbe tisi atore tin be nbe won papa won gbese si eh so gbogbo wa yanyan lai ti e si aburu kan ma laye dupa nsan si an si se an fin dupe fọlọrun lo a le dupe di da pe olorun o ba da wa tan allah bin le ba wa da o pe wi pe o se wa mi allah debi ti o wa seku se kan ta fi se fa ri pe Oluwa mi ti mo gbe dere o. E wa gbe yin na sori osun. Ewo. Ewo. So, afi kaluko ma won. Ara re. Ara re. Ka si wa be. Ebe ta wa be ni role yi. Ni wa baba wa khalifa. Asya salatu. A mo ta suba wa ni o. Asya salatu. Meta meta akoko fa nabi wa Muhammad. Oya. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه